ẹ kú ilé báyìí là kí aráalé, ẹ káàbọ̀ ní à kí èrò ọ̀nà. ẹ tún káàbọ̀ sí orí ètò Ògbìfọ̀ Translator. ní ìpè àdéhùn wa pé a ò ní jẹ́ kí etí yín ó di sí gbogbo ohun tí ó ń lọ lágbàáyé, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ogun Iran, Israel àti Amẹ́ríkà. Tuntun tí ó ṣẹ̀ṣẹ̀ gun orí àtẹ lọ́wọ́lọ́wọ́ báyìí ni wípé àwọn májẹ̀óbàjẹ́ àgbáyé ti ṣe àṣeyege lórí jogun omi, ṣùgbọ́n jogun omi tí wọ́n fún Iran, Amẹ́ríkà àti Israel tí wọ́n ṣe àṣeyọrí lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí fún ọjọ́ mẹ́wàá péré ni o, fún ọjọ́ mẹ́wàá péré ni, nítorí àtọ̀tún àtòsí wọn ni wọ́n sì ń lérí. Iran kó àwọn gbèdéke tiẹ̀ kalẹ̀, Amẹ́ríkà náà kó àwọn gbèdéke tiẹ̀ kalẹ̀. agbọ́n ń sẹ́, olóko ń sẹ́, ojú olóko rèé kọ̀lọ̀bọ̀kọ̀lọ̀bọ̀, ẹ sì ń pé kò sí nǹkan. lọ́wọ́lọ́wọ́ báyìí Israel tún ti jáde pẹ̀lú àrà ọ̀tọ̀. ìdí nìyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ fi ń sọ lórí àgbàgbé pé ó mà ṣeé ṣe o kí jogun omi èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ní kòpẹ́kòpẹ́ yìí, ìyẹn ceasefire, kó mọ̀ tọ́jọ́ rárá o, nítorí Israel ti ń sọ pé òun ò ní dáwọ́ ogun dúró ní Lebanon, òun ó sì máa bá àwọn Hezbollah jà ní. Iran náà sì ti fèsì pé jogun omi tí àwọn ṣe àdéhùn rẹ̀, tí àwọn tọ́ bọ̀wé àdéhùn lórí rẹ̀, ó ní pé kò gbọdọ̀ sí ogun kankan ní gbogbo agbègbè gọ́ọ̀fù lọ́wọ́lọ́wọ́ báyìí. Iran ní tí Israel bá fi lè fọwọ́ kan Hezbollah ní Lebanon, òun ó dáná ogun yá wọn o, òun ó dáná ogun yá wọn. bákan náà, ní èyí tí a ò tí ì lè fìdí rẹ̀ múlẹ̀ dáadáa, àwọn kan jẹ́ kó máa tó wa létí pé Trump l'Amẹ́ríkà ó mọ̀ tún ti gbẹ̀yìn bọ́bọ́ jẹ́ o, pé ó tún ti lọ bẹ̀rẹ̀ sí ní máa fi àwọn ìjàmbá ṣe Iran lọ́wọ́lọ́wọ́ báyìí, lẹ́yìn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe àdéhùn jogun omi lánàá òde yìí. ẹ gbọ́, ṣé jogun omi yìí ṣé yóò tọ́jọ́ báyìí? ojú rèé, ìran rèé o, ẹ jẹ́ a máa wò ó bọ̀. ẹni tí ó bá gbẹ̀yìn bẹ́bọ jẹ́ ní ẹ̀yìn tí gbogbo àgbáyé ti dá sí i báyìí pé kí wọn ó jẹ́ kógun omi ó kéré jù fún bí ọjọ́ mẹ́wàá. ẹni tó bá kọ́kọ́ ta sí àgèrè, ǹjẹ́ kò wá ní di aláṣejù báyìí? ẹ jẹ́ a máa wò ó bọ̀. àdúrà tí a ó máa ṣe òun ni wípé kí Ọlọ́run ọba kó bá a pẹ̀tù sí gbogbo wọn lọ́kàn, kó bá a ṣe ìdájọ́ lórí àwọn aláburú ẹ̀dá. ẹni tí ó bá jẹ́ ẹni ibi, bóyá Amẹ́ríkà ni o, bóyá Iran ni, bóyá Israel sì ni, kí adániwáyé kó bá a dojú ẹ̀ bolẹ̀. ẹni tó bá ti jẹ́ ẹni ibi nínú wọn, òun ni kí adániwáyé kó bá a nà ní pàṣán. àmín àti àṣẹ. ẹ ṣé bí ẹ ṣe ń bá a bá ètò náà bọ̀.